Allah. wọn ò gúnlé olókèrè ìwọ òsìkún mọ́tòmọ́tò ọba wọn. Allah. kódà fáànù ọba wọn kátó ní fìríjì dé gbogbo wọn mọ omi tútù. Wasabiquna sabiqun. bàbá wọn bọ̀ níbi sunkún bẹ́ẹ̀ wá ọmọ àfàsà láti dé ọmọ àfàsà ilẹ̀ wa rọ kí wọ́n á ní kíni sọ́mọ anábì lóde ni. Wasabiquna sabiqun. anábì wa Muhammadu Sallallahu alayhi wa sallam. ìsọ fún Fatima tọ́jọ́ máa rẹ̀ tọ́yọ̀ pé òun nìkan ṣoṣo ló kù ó ní ìmẹ̀lì ya Fatima ìmẹ̀lì fọ inni láwùkìní yàkì yọ màlìkìyà mẹ́tì. Sallallahu alayhi wa sallam. sísẹ́ tiẹ̀ o má gbójúlé mi. La ilaha tọ́pẹ́ lọ́jọ́ àlìkìyà máa kọ́dà ní sẹ́ bí ìpè mọ́mọ́ rí. Allah. ẹlòmíì ó ti gba gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe láyé ó ti gbà á tán kó tó lọ. Wasabiquna sabiqun. gbogbo àwọn tí wọ́n ń ṣe dáadáa tí wọ́n ò ní fẹ́ jẹ́ ká nìkan mọ̀ nítorí ọjọ́ àlìkìyàmọ̀ kí wọ́n lè wà nínú sabiquna al-awwaluna. Wasabiquna sabiqun. Ulaika al-muqarrabuna fi jannati na'im. Sulatun minal awwalina wa qalilun minal akhirin. à ń sọ gbogbo rẹ̀ tọkùnrin là ń sọ ètò sọ tọkùnrin kan ìjọta yé dáa Allah. kí n tó wá sọ tóbìnrin tí wọ́n wà ní awwaluna. Sidina Usmanu Rahimahullahu ta'ala. ó kú gbogbo àwọn sàábé yẹn wọn ọbẹ lọ́hùn káwọn fọwọ́ rọrí kú wọn abẹ lọ́hùn pé kí wọ́n mú àwọn ni káwọn kúkú sẹ́yìdì. Usmanu ń ká Kùránì lọ́wọ́ bó ti ní sùúrù tó bó ń ṣe Ọlọ́run bá wà ní jòkó tí gbogbo àwọn sàábé bá ń bọ̀ ó ṣe Ọlọ́run ní yíra padà. Allah. àmọ́ bí Usmanu bá ń bọ̀ yóò tún jòkó lẹ̀ jòkó. Sallallahu alayhi wa sallam. àwọn sàábé ní kí ló dé tí fi rí bẹ́ẹ̀ ó ṣe Ọlọ́run ní ìní tìjú ẹni tọ́lọ̀ ń tìjú ní sánmà àtàwọn màláíkà rẹ̀. Allah. ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kọ́ bá kí bó ṣe Ọlọ́run. Wasabiquna sabiqun. Ulaika al-muqarrabuna fi jannati na'im. ìgbádùn wọn wọ́n gbá láyé gbogbo wọn lè ti ọjọ́ náà ọba kú Usmanu kú nǹkan Kùránì lọ́wọ́ wọ́n bá mọ́ bẹ wọ́n dúnbù rẹ̀ Allah. ó ní ẹ̀wọ̀n Ọlọ́run níjà gbèjìgbèjì ẹ̀ má wulẹ̀ mú un nígbà wọn wọlé tán ó nínú òun dùn sí ní tẹ́ fẹ́ ṣe yìí Allah. ẹ jẹ́ nǹkan ojú sí gábàásì. Allah. Wasabiquna sabiqun. fúnra ara Usmanu lọ́sùn lọ́nàrú rẹ̀ fúnra ara rẹ̀ ó ní bismillah wọ́n bá dúnbù rẹ̀ ẹ̀jẹ̀ ọrùn rẹ̀ ó dà sálù Kùránì báyìí. Allah. wọ́n wá ṣe bẹ́ẹ̀ tán kò tí ì tọ́ òun lọ́rùn lẹ́nìkan bá tún dé ọwọ́ wọlé ní wọlé pé òun fẹ́ kẹ́dùn gbogbo kálukú ti lọ ọwọ́ akùyàwó Usmanu Allah. ọwọ́ ni mo ní tí mo fẹ́ bá Usmanu sọ sí ojú rẹ̀ Allah. ìyàwó ni wọ́n yà lè sí ìyàwó wa dúró níbi. Wasabiquna sabiqun. ìyàwó wa dúró lọ́ọ̀kan ẹni yìí wá sí ojú Usmanu ó rò pé yọ ṣàdúrà sí ni ọba fún un ní 40 gbáà. Wasabiquna sabiqun. ẹ sì kí bó ṣe Ọlọ́run dáadáa. Wasabiquna sabiqun. ẹni tó ti kú tí wọ́n ń dúnbú tí wọ́n gbà létí ọwọ́ rẹ̀ sí hàn Allah. ìyàwó kan gbọ́ tás ìyàwó bá sáré dé ó rí i pé wọ́n gbọ́ ọkọ òun létí ọkọ tó ti kú òkú. ìyàwó ni mo fi akú Usmanu yìí mo fi bí Ọlọ́run kọ́lọ̀ nǹkan dájọ́ fún un tó ṣe yìí. Allah. kì í jáde kúrò nínú yàrá bọ́ síta ọwọ́ rẹ̀ méjèèjì rọ. Sallati yadahu. ẹni ọlọ́mọ mi lára kí mo sì Ọlọ́run. Wa amma basarahu. ọwọ́ rẹ̀ méjèèjì kólé wọlé ojú rẹ̀ sì fọ́. Allah. Allah. àwọn tí wọ́n wà ní sullatul awwaluna. Sulatun minal awwalina wa qalilun minal akhirin.
ìjọ kẹta nù ni gbogbo kó wà ní o. Allah. Allah ni ẹyin sulatul awwalina. Sulatun minal awwalina wa qalilun minal akhirin. Àkọ́kọ́ tí ṣe wá sí mi ní l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀sìn báńkì bò sí ọlọ́run. Ìmọ̀ ń kọjá yín àyín ni. Màmá wá rí gbogbo àwọn akin. Màá wá rí sàrẹ́ Akíntọ́lá. Allah. Màá wá wo gbogbo àwa tá a jójo. Allah. Màá wá pé wọ́n bá dalẹ̀ ara. Wọ́n bá dalẹ̀ ara sùkínà lára yìí fọkùnrin sí. Nasa halikun láyé gírò ranka nasa u. Wọ́n bá dalẹ̀ ara. Sùkínà lára yìí fọkùnrin sí. Nasa halikun láyé gírò ranka nasa u. Ẹ wọ́n bó ti wáyé tó ààrẹ nìkan tó gàbùrẹ́ lálẹ́ lérí. Bàbá ń kọjá lọ àdìsá rẹ̀ mẹ́mẹ́ ó sì gbá àwọn ọmọ tó yanjú. Wọ́n bá dalẹ̀ ara. Nínú àwọn tó sì jà fún lónìí. Sukuna al-ara'i fa kullu zi. Ilé ọmọ tí ń sẹ́nu sàárẹ̀. Allah. Bọ́ọ̀ ló ti wà fún nínú sàárẹ̀ kálkì àmà tó dé. La ilaha illallah. Àwa lágége ń jẹ́ kan wọn òpèlè yìí níta fún mi. Yàtọ̀. Ẹnìkan kú. Wọ́n ti ṣètúra rẹ̀. Ẹni bú ni wọ́n máa ṣe. Allah. Ṣùgbọ́n máa pẹ́ mọ́sálásí. Ìdá àmà fi jẹra wa lóje inú ni. Ẹlòmíì kírun jáwọ́ lọ. Ọmọ anáfíà dùn ha. Ọmọ àtòrú. Àmánu rẹ̀ ó burú jù ti kèfèrí lọ. Allah. Ayyakumullah. Gbogbo ọlọ́mọ tó fẹ́ gbé ní láyé ní ọgbà tiẹ̀ jẹ́. La ilaha illallah. Àwọn akun ọlọ́run fẹ́ tú àṣírí tiẹ̀ náà. Àlìkíyàmọ̀ èdè o. Allah. Ọmọ rẹ̀ kan ṣoṣo obìnrin lọ́wọ́ adé láti London. Nígbà wọn gbé sínú sàárè èyí wọn àtẹ̀ máa pa mí lẹ́kún lọ́tọ̀. Allah. Bó ti wulẹ̀ kéèyàn tálíkà tó láyé ilé tí ọba gbé yóò ní wíńdò mẹ́. Afallahu anni anzilu liqabu rasa wiyan. Usaru fala adiri wa ujifa fala adiri fahum aqaribi. Jambati kaburi. Ka'anna aqaribi lam yarifuni. Wọn ò ní yọ wíńdò tí dẹ́kun pàtẹ́kùn kọ́ wa mẹ́ wọ́n sì di gbogbo ẹ̀ pa níjọ́ kan náà. Òkú ọmọ wa sọ̀rọ̀ nínú sàárè pé àyẹn bí mi tẹ́ ń kọjá. Ṣé bẹ́ẹ̀ máa bá mi sọ̀rọ̀? Fahum aqaribi jambati kaburi. Èmi lè wá gbé kalẹ̀ lè wá lọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ mi yìí. Ka'anna aqaribi lam yarifuni. Ka'anna aqaribi lam yarifuni. Wọ́n wá pé ọmọ òkú yìí pé kó wá bu èpè sí sàárè bàbá rẹ̀ lójú. Níbi títí wọ́n ń bu èpè. Òkà márèjì rẹ̀ wá bọ́. Allah. Kò sí mọ̀. Ọ bọ́ sínú sàárè. Àwọn adélé láàrin wákàtí mẹ́ta lọ́wọ́ wọ́wọ́ ọ̀bọ̀ òkà mẹ́. Allah. Kò sì tó bẹ̀ kó ní London wọ̀ mọ́. La ilaha illallah. Òkà táwa ń pè tá a máa ń lẹ̀ mọ́ra wa láyà ni. Akramakumullah. Lọ́bà pé gbogbo àwọn àfáà ẹ̀dá kò ká òun bọ́ sínú sàárè. Àsọ́lọ̀ fẹ́ tú àṣírí bàbá rẹ̀ ni. Allah. Aqaribi jambati kaburi. Ka'anna aqaribi lam yarifuni. Ka'anna aqaribi lam yarifuni. Àṣeyọ̀ Ògbómọ̀ṣọ́ ẹ̀ máa gbọ́dọ̀ Ọlọ́run tó báyìí. Allah. Ètí sẹ́sìkì fàárù sínú. Allah. Mi máa ń kọjá lọ tọ lójú tí máa fi wò yín. Allahu akbar. Àkọ́kọ́ tí wàá ṣe wá sí ni ọwọ́ ajá pé lọ́dọ̀ àgbẹ̀sìngà. Allah. Wọ́n wá bu yèpẹ̀ sàárè. Allah. Wọ́n wá sùn pé kò kúkú ti ju wákàtí mẹ́ta lọ. La ilaha illallah. Bí ìgbẹ́ òkú. Ọwọ́ akábí ẹ̀jẹ̀ eléegun wọ́n wá dákú rẹ̀ báyìí wọ́n kàbá bí ìgbẹ́ wọn ka ìkàmọ́lẹ̀. Allah. Aqaribi lam yarifuni. Ni wọ́n bá nínú sàárè kẹ̀kẹ́ jọ́kan. La ilaha illallah. Ọmọ wa gbèsè. This my father. Allah. Lẹ́yìn ìgbà tó mú òkà rẹ̀ tán. Ṣé bàbá mi ni? Khuliqna lil ayati wa lil
ومن أحسن كل الحادثات ومن يولد يعيش ويموت كأن لم يمر خياله في الكائنات أليس الحق أن الحي شفاني وأن الحي غايته الممات خلقنا للحياة وللممات. èyí ò rí gúnú ẹni ọwọ́ ayéjọ́ kan yóò kúnjọ́ kan kí ni wọ́n fẹ́ di pàdé ọlọ́run rẹ̀. Allah. àwọn tó bá wà nípò àkọ́kọ́ ọlọ́run ò ní ẹ̀yin ọ̀tẹ̀ nílò òkè àṣẹráàtì. Ulaika al-muqarrabun. ẹ̀yin wò làwọn bàbá wa lù lọ́ni wà ní mọ̀tún níbẹ̀ fi sọ̀rọ̀ gbé tí ṣé wà á lé mi ń jẹ lérí gbogbo wọn yáyà ẹ ti bá kíbọ̀ sí ṣe é wù. Ulaika al-muqarrabun. ẹlòmí ọ̀rọ̀ pé lọ́wọ́ ní tí wọ́n wé ni lọ́wọ́ ní oyè lásán ni lọ́wọ́ ní àṣírí àtìmọ́ ni. Allah. irú àwọn tí wọ́n wà ní sábìkú ní láwẹ́lú náà. Ulaika al-muqarrabun. bàbá kan bẹ gbà kátà wàláhi wàláhi a máa sọ kó tó kú àfáà mi alájí wa yàyà agbódi ń bẹ láyé lọ́dún náà nínú àwọn tí wọ́n kírun sí òkú náà la gbogbo wọ́n ti bọ́ sí tọ́wálì kìí àmọ́ nísìn. Allah. wọn a máa wá fi bàbá ṣe ẹ̀yẹ́ kó tó wọn fẹ́ tọrọ oúnjẹ àárọ̀ kan wọn. Allah. inú wọn ò ní bàjẹ́ ipa wọn jẹ tàárọ̀ àwọn ọmọ táwọn jẹ lọ́sàn-án. Allah. èyí ń làwọn wá wọ́ bí owó afẹ́ kọ́lé afẹ́ ní mọ́tò afẹ́ kùntẹ́nì kogun àwọn bàtọ̀ máa ń jẹ́. Al-malu wal-banuna zinatul hayati dunya wal-baqiyatu salihatu khayrun inda rabbika thawaban wa khayrun amala. asáàmà pé èèmà ni wọ́n fi ṣe ẹ̀yẹ́ ìjọ tó wá kọsẹ̀ kan tó fẹ́ kú ó ní èmi rẹ̀ fi ṣe ẹ̀yẹ́ èmi tílé ò tó bẹ̀ kọ́ gbà kí sàárẹ̀ ọgbà mi ẹni ọlọ́run bá ń bẹ̀ lára rẹ̀ kọ́ bá kí bó sí ọlọ́run dáadáa. Allahu akbar. wọ́n bá yẹ wọ́n ṣe ń pẹ́ wọn. àwọn bàbá tó ṣe pé wọ́n ti tẹ̀ pẹ̀lú náfìlà. Allahu akbar. as-salatu fan nabi. ó tún ní Allahu akbar. Allahu akbar. ọ̀sàdúrà ògbókù. ó tún ní Allahu akbar. Allahu akbar. ọ̀sàdúrà fàlàyé pé látàrí múnájẹ́ra wọlé àtẹ̀kùtì náà bá dá. Allah. ẹsẹ̀ salamu aleykum báyìí kó o ṣe gidigidi kó o máa gbé látẹ̀kùn bá dé. Allah. atẹ́gùn jì bí tí màá jà wọn. Allah. bàbá jà ní gbogbo kálukú bá dó báyìí. aṣọ òkú òtú Allah. kò mì báyìí. Allah. akànní bí wọ́n ti tẹ́lẹ̀ wọ́n sì ń gbé lọ́sọ́kè sí lọ́sọ́kè sí lọ́sọ́kè sí lọ́sọ́kè. والسابقون الأولون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين. àìmọye ní sàárẹ̀ zéhùn sàlẹ̀ àti jì. àìmọye ọ̀fẹ́ tó ẹ̀ máa rún láti jọ́ tí wọ́n ti kú ó lé ti ń lọ àádọ́ta ọdún ó lé nísìn. wọ́n wá pè wá pé sàárẹ̀ ọwọ́ òun tútù bó ti wà náà lọ́wọ́ tútù gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Allah. ẹ wá rò pé nísìn rẹ̀ ara gbá yé pẹ̀ kó mbẹ́ látún rárá tún un ṣe. gbogbo wọ̀nyí bọ́lá ti táyé lẹ̀ fún wa nítorí alikiyama ìgbà wọn fẹ́ wà ní sulatul awwalina. Sulatun minal awwalin. kò jẹ́ kí wọ́n pè kankan. Wa qalilun minal akhirin. ayọ̀ rẹ̀ làwọn kó jẹ́ nǹkan àjẹ́ nǹkan kan kí la jẹ́ kí la ti rí dá àjọ àwọn àgbàlagbà yìí là ń kó. Ala inna awliya Allah. àwọn tí wọ́n bá wà ní fọ́ọ̀sì sulatul awwalin òkè àṣẹráàtì bí òwú ni èmi ọ̀wẹ́dẹ́ ọwọ́ amújú abẹ́lẹ́ fúnfún lọ ó tún wá yọ bí ẹni pé wọ́n da lásì Allah.
ìsàlẹ̀ rẹ̀ iná jahannama ní mẹ́mẹ́. Allah. ọlọ́run ànígbà tá a bá ṣèṣe rosé tán bóò ló ti rówó tó fi ra aṣọ àkọ́kọ́. Allah. bóò ló ti rówó tó fi ra bàtà. Allah. bóò lọ sọ rẹ ti pa àdọ́ta nu kọ́mọ́dù. Allah. bóò ló ti rówó tó ń búyàwó rẹ. Allah. bóò ti rówó ló fi kọ́lé. Allah. ẹlòmí 40 ọdún sí ń ṣèṣirò. La ilaha illallah. làwọn ẹni ọlọ́run èyí jẹ́ káwọn kọ́lé kankan láyé bàbá ọba kúkú kọ̀ kankan kí làwọn ó ṣe. La ilaha illallah. sẹ́bílẹ̀ náà ló ń pẹ́ni ẹlẹ́ni sí. sẹ́bílẹ̀ náà ló ń fò lóru sí. Àmọ́ wallahi láwọ̀ àlìmọ́lì ànámú. ọmọ tí gbogbo ayé ọba máa gbádùn ṣèbọ̀ pa lóru ni. Lima khuliqu lama hajahu hamu. ó tọ̀ wọ́n máa wá arákò yọ máa arákò lérí afárá ni. Laqad khuliqu. láàrin 40 ọdún yọ padà wá yẹ̀ sínú náà ni. La ilaha illallah. gbogbo àwọn ata jókòó lẹ́yìn àyín lónìí ọlọ́run ní í ṣe tẹnu kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Àmín. ẹni àmì rẹ̀ bá nílò kejì òun làdúrà rẹ̀ ọkọ̀ gbà. Àmín. àwọn táwọn wá wí wọ́n wá kọjá bí mọ̀nàmọ́ná. La ilaha illallah. kàlíbọ́ọ̀kì wọ́n kò yẹ wọ́n. La ilaha. màmá ló kù bí iṣẹ́ ọlọ́run ní talẹ́fẹ́ àwọn talẹ́fẹ́ ní kò ṣiṣẹ́ sí. irú àwọn ṣe wà á lè mi. Rahimahullahu irú àwọn ta'ala. ṣe wù bí gọ́ọ̀rẹ̀. Rahimahullahu ilé ta'ala. àwọn jọ́ngọ́lọ̀ Rahimahullahu ta'ala. ṣé wù bí gọ́ọ̀rẹ̀ kì í káwọ́lẹ̀. báwa tí ma náwó yìí ṣé ìyá Ádámù tú àṣírí wọn bí wọ́n ti sọ wọ́n ni. La ilaha illallah. wọ́n máa lọ pẹ̀lú bẹ̀rù ọlọ́. Shagalatihum ibadatullahi hatta. wọ́n bí wọ́n jọ kẹgbẹ́ bàbá kí ló dé tẹ̀ dáwọ́lẹ̀ òní mi má dáwọ́lẹ̀ gbogbo sẹ́mọ̀ ọjà lù rẹ̀. Asiban nasu anna fi junuda. àtàlọ́lọ́ àti bọ́lọ̀ ń bá ṣe àlìhí kíná lókù kó fi wá lépa iṣẹ́ ìwòlá ní nísìn kò sálàálì mọ́láyé àràmù là ń jẹ́. Yakumullah. àfẹ́ wá bí tẹni tó gbówó wá ti gbówó wá. kọ́sà tí o ti gbé e dé dáyọ̀ kù dá wa. Allah. ìwọ tó sì ń wí bẹ́ẹ̀ ọ̀jẹ̀ nǹkan kan. Allah. àmọ́ lọ́wọ́ wọlé gbogbo àwọn tá a dákọ̀ yìí èmi fẹ́ jẹ́ kọ́ lọ́wọ́ kó sí ro mi síbẹ̀. Àmín. ìwọ ń